mama wa mother Foluke Kolade Oseni JP akoju mama e ka ro lowo otun mi ni superintendent apostle Adetayo Robert JP e ka ro sa e koju mo sa o jare lati inu the new seraph e ku mo pe ba ti ri won new seraph ni ni akoko bibeli so fun awipo olorun si so fun mose wi pe ko ma ko awon mo israeli jo si waju ni ododun eleyi ni awon mama wa oluwase eyo mi soloye di adura general ti awon na tele wi pe ki a pa ago lododun ki a ko ara wa wa si waju olorun lati yin olorun lati fi edun oko wa han olorun eleyi ti o tun wa se koko oni wi pe ki a tun jere okan eyi gangan ni koko ipade ki a yin olorun ki a gbe edun oko wa si waju olorun ki a si jere opolopo okan fun kristi idi ti a fi pe adape ti odun yi ni ipe iwo mo eniyan ti a fi on sibi ti o dara ti a ni ko ma se fe olorun ti o se nbo ni iwo wa ninu ibasepo pelu olorun ni bo ni iwo wa oni iwo ori wa fi so pe nigbati esu ninu itanje to ba n da wa kaakiri to n gbe wa sori oke giga pe ka teri ba fun ohun ki a le je ti ohun ki ipe yi ki o dun leti wa wi pe nibo ni iwo wa pe si olorun ki o ma sa ipe wa amen e je kan so da baba superintendent apostle Adetayo baba e kini ki awon eyan ma reti ninu ipago ti a fe se e ku ojumo lotu ninu ipago odun yi ni osu kejo ni ojo kokandini ogun ta mo si 19th a n pe gbogbo opo eniyan ki won wa si ipago yi ohun ta o ba pade ninu ipago yi o ma ni agbara ikini onirunru iyin si olorun lati gbe olorun ga iyin se pataki gan sa iyin se koko onirunru olokan ojokan awon ojise olorun lo ma wa ni ipago yi o lati gba adura lati gbe ohun soke ni apapo bibeli je ko ya pe ka ma ko ikojopo ara wa sile kawo eniyan ma reti lati ba olorun pade ati wi pe a fi da opolopo eniyan ta n pe si bi ipago yi loju wi pe wa pelu gbo igbagbo re nikan anke de yin rere yi lati jeri okan gbe mama wa se so ni ipago yi kawo eniyan ko ma foju sona fun awon niruru olorin emi ikini awon ojisi olorun to ni imi si olorun kimi ninu jo je pe nipa won pelu adura ti yo jade lenu won igbesi aye opolopo eniyan yo yi pada eketa oro olorun to munodoko ti oloyinbo n pe ni undiluted word of god sir ki awon eyan ko ma foju sona fun eleyi e je kin para sodo mama wa baba n so nipa new seraph nje ka so pe agbe kale nta fe se new seraph ni kan lo gbodo wa nbe new seraph ni kokko ni o gbodo wa nbe nitori ti a ba wo oye bi gbogbo nkan se nlo ni ode aye ya ri pe igbeyin ti de gbogbo wa na ni a fe wo ile ologo nitori ide yi ko se new seraph ni kan lo nilo ipago yi o gbogbo nkan to ti en sele gan aye ti kuro ni bi ti olorun fi wa si ki a wa gbo oro olorun ti o laba won gbogbo a nle owo a nle ola a nle ipo o ti je ki awon eniyan ka kuna ki a wa si ipago yi ka tun mu wa pada wa si ilana olorun wi pe oro olorun nkan to ni ka se leleyin nkan to olorun ni ka se leleyin nkan to gbogbo wa la nilo wi pe ki a wo ijoba olorun ko se ni seraph ni kan o gbogbo wa ni iba je musulumi iba je elesi gbogbo ele gbogbo eniyan atokunrin atobinrin omode ati agba gbogbo wa ni ipago yi ma se anfani fun e kin lo sodo baba wa robot bawo lawon se fe mo bi ta ti fe se ipago na oju ni wa aisha imo fun oloko egbe new seraph ipago yi o waye ni kilometer 60 Lagos Ibadan expressway ni ilu ti a n pe ni ode remo Sapade Bridge bus stop ibe ni ati man se ipago yi ni ododun ti olorun gun wa si ati wi pe lati debi ipago yi o rorun gidigidi gan olorun yonda fun mama wa nipa agbara ati ori ofe lati se awon eto onirunru tawon eniyan yo fi debi ipago yi lai si ni rarara ni isori lawon
locations ni ipinle Eko ati jake jado Nigeria ni ipesi oko ti wa to ti e ni sanwo fun lati de bi ipago yi sha sha ri daju wi pe o wa ni ibi ibe yen nigba ti akoko ti oko na fe gbera ba to e seun mama wa ati baba superintendent apostle Adetayo Robert JP lati nu the new seraph e pa numbers yen papa ma mu dani tore lomi ti o to sese n wo wa fun igba kokoko e ka ma lo soke lohun ta ba ti pada do rola se n tesi waju e ka ro le kan si